ó nà wọ́n ó máa nà wọ́n jẹ́sì ó yá ṣe é ti kí wọn náà nìyẹn ṣé bẹ́ẹ̀ ṣe máa ń kágbàlagbà nínú ó yá kí wọn dáadáa kí n wò ó ẹ kí wọn bí mo ṣe kọ́ yín. ṣé bẹ́ẹ̀ ni ṣé ojú dọ̀bálẹ̀ náà nìyẹn bẹ́ẹ̀ ṣe máa ń kágbàlagbà bẹ́ẹ̀ ṣe máa ń kágbàlagbà ni. àwọ̀ wo lèyí tí wọ́n mú lọ́wọ́ yẹn ọ̀rántí aláwọ̀ funfun ó ṣe ó jàre. aláwọ̀ dúdú. Angela má bọ̀. Kami ó ti da gbogbo ẹ̀nù tán náà. Adam. Ní sùúrù wọ́n la kọ́kọ́ kí ni ó ń bẹ́ bá ọ̀dà bó ti gbọ́. ṣé ibi tó yẹ kó gbọ́ bá sí nìyẹn. Okay, good. òun náà mọ̀ n play náà ẹ̀dẹ̀ ní kò mọ̀ n play. sọ aláwọ̀ funfun ló máa kọ́kọ́ bọ̀kọ́ tó dúró kó tó máa yọ kí la máa kọ́ ṣe àtó bẹ̀rẹ̀. ẹ máa kọ́kọ́ bọ́ra yín lọ́wọ́. Round 1. Fight. Kúrò ń bẹ̀ Kami, kúrò ń bẹ̀ jẹ́ rí nà. Kami kúrò ń bẹ̀. Oh yeah. Nice one. Ẹ̀gbọ́n nǹkan tó sọ fún kò ṣe o. Wọ́n ti nà nǹkan tó sọ fún kò ṣe. Yeah, wọ́n náà lọ. Also, yeah, Okay. Yeah. Round 2. Fight. Má gbúrọ̀ kí ni yẹn mọ́ ó máa ṣubú. Juice, chauffeur. Kí ló yẹ kó sọ? Mo fẹ́ juice. Coach Adam, wá jókòó, èmi náà fẹ́ ríran, ó yá má bọ̀ jókòó. Báwo lẹ ṣe mọ̀ ẹbẹ̀ yẹn kí ló ṣe jẹ́ ọ? Ó mọ̀ pé wọ́n náà. Kí ló play sí? Ó play ẹ̀tàn dẹ̀ wojú yín. Psychology. Check. Adam kúrò ń bẹ̀. Kúrò ń bẹ̀. Wọ́n ti nà ọ́ ní ìsìn ìgílẹ̀ wá. He has this poker face he's using. Like he has this poker face. I know. I see it, but I'm not going to give in to your antics. Okay, then Tala, check. You know that better. Good job. This game is tough. Alright. Who gonna attack me?
má rọ̀ kíní yẹn wọ́n máa ṣubú. Ṣé shooting stars ló ń support ni? A Man City ni àtàkà rẹ̀ àwọn àtàkà tura yà á bí. Open set trap. Ó lé gan-an. Baby ń sùn. Ó lé gan-an. Okay, then cancel by. Dear. You're actually making really good plans. But you made a mistake here. You should have moved your queen out of the way. Oh, Oh my, you try like a sharp. People don't have making long. Over no chess master. Over no national treasure. Over no investment. Don't do it. Yeah, check. 2 minutes later. Don't worry, we've all been there. nice one, Gabby. Yeah, good. That was a very good game. Just made one error where we got to be there. Okay. Slum mean tó túmọ̀ sí ní Yorùbá fún yín. Ó mọ̀ Bobby. Bossy B. Àṣé bí wọ́n ṣe náà yẹn dùn yín gan ni. Mo mọ̀ pé àwọn mi ò mọ̀ wàhálà dé o. Wàhálà yìí. Everybody coming back for round 2, my friend. Come on. Oh yeah, wá ní kẹwàá. Ọ fẹ́ mọ́? Oh yeah, my boy. What first song? Torí wọ́n ti dá sẹ̀rí àfún. Àbí? Wọ́n yá. Play chess mona. Wọ́n ní kò sí chess pẹ́ wá. Wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. What first song kankan fún yín ni ẹ máa bọ̀. Ó yá máa bọ̀. Adam bọ̀gà bọ̀yà gbẹjọ́.